tó dára jù ní ọ̀gbọ́n mosquito ṣe wá wọ ẹsẹ̀ mi báyìí sport wọlé mọ̀ tó dáa jù ní ọ̀gbọ́n ó wà lára yìí gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ wá bíbá tẹ̀ máa ń ṣe sport dáadáa má jẹ́ parí ẹ̀ tẹ́ ẹ bá ti ní tíkẹ́ẹ̀tì lọ́wọ́ sport arena wà bíbá ẹ lè gba snooker bẹ́ẹ̀ ẹ lè gba football bẹ́ẹ̀. Mocklanders. PS náà ó bẹ́ẹ̀ ní àrẹ́nà bíbá ìwọ tó bá ní àǹfààní tó ní tíkẹ́ẹ̀tì lọ́wọ́ ó lè lọ síbẹ̀. Mọ́jọ́ tí ẹ bá ti débẹ̀ ẹ jẹ́ ká fi sùúrù tó. Torí pé kí ni torí tiwa náà la ṣe fi síbẹ̀. Ìwọ tó bá ti débẹ̀ tó ti fi tíkẹ́ẹ̀tì ẹ wọ̀n wọ́n. Tó bá báyọ̀ mẹ́ ní sùúrù tó bá ti kùn ẹ́. Gbà tó bá wá rùn ẹ̀ wọ́n ṣe máa rùn ẹ̀ lórí bẹ́ẹ̀dì ó jẹ́ kó kí ló ju ìṣẹ́jú bíi mélòó lọ. Dàbọ̀ lọ́wọ́ àtòrí òkè Mọ́kọ́lá. Dàbọ̀ lọ́wọ́ pẹ̀tà wọn tó bá ń kó bẹ́ẹ̀dì tó wọlé ọ̀wọ́ náà. Rafokoye from London. That's Mocklanders. Rafokoye from London. That's Shaba. Sọ́kà wà bẹ́ẹ̀. Mocklanders. PS náà wà bẹ́ẹ̀. Ètò torí Ọlọ́run. Àwọn Mọ́kọ́lá. Ìwọ tó bá ti ní tíkẹ́ẹ̀tì lọ́wọ́ nìkan ló lè lọ síbẹ̀. Èmi bẹ̀rẹ̀ wà bẹ́ẹ̀ sẹ́mi bẹ̀bẹ̀ tó I'm here. Let me show myself. Yeah, I'm here. Yeah. That's Mocklanders for you. You have Coco, you have everything. You have everybody here. You have everything. Yes, Mocklanders. Ẹ káàbọ̀ dá. Ẹ̀gbọ́n alele. That's ẹ̀gbọ́n àná tún ìwà láti kékeré. Àná tọ́ wa láti kékeré àwọn rèé. Ọmọ ya sẹ́lá ni mí. Ọmọ ya sẹ́lá. Ọmọ sálẹ̀ tó ń jẹ. Ọmọ yìí ni mí. Láṣàlẹ̀ yìí ló jẹ́ pé ọtí gómẹ̀ ìwà àwọn that's my friend Junior. Láti kékeré. That's your junior brother. Ẹ ṣé o.